ilé ìjọsìn onítẹ̀bọmi Ebenezer àti Òkè Ìtùnú nílùú Ìbàdàn lálẹ́ ìpè ní ìsọmọgbé ilé ìjọsìn onítẹ̀bọmi Cook Memorial ọjà àbá nílùú Ìbàdàn. ilé ìjọsìn náà ló bẹ̀rẹ̀ pẹ̀lú ìdílé 12 péré nígbà náà lọ́hùn, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ilé ìjọsìn náà ni ó ti ní ọ̀pọ̀ ilé ìjọsìn tí wọ́n jẹ́ àsọmọgbé rẹ̀ báyìí. ayẹyẹ àjọ̀dún ìdásílẹ̀ 50 ọdún ti ìjọ náà ló pèsè àyè sílẹ̀ fún àwọn ọmọ ìjọ onítẹ̀bọmi Ebenezer àti Òkè Ìtùnú àti àwọn ìjọ tí wọ́n ti tó 10 tí wọ́n ti lálẹ́ wù ní abẹ́ náà, tó fi mọ́ àwọn àlejò tí wọ́n fìwé pè pẹ̀lú gbogbo àwọn mọ̀lẹ́bí ìjọ onítẹ̀bọmi lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti kó ara wọn jọ kí wọ́n kọrin ọpẹ́ àti ijó ayọ̀ sí Ọlọ́run. nínú ìwàásù rẹ̀ níbi ayé àjọ̀dún ìdásílẹ̀ náà, ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ ààrẹ àpapọ̀ fún ìjọ onítẹ̀bọmi lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹni ọ̀wọ̀ Ṣùpọ̀ Ayọ̀kúnlé ó ní kí gbogbo ìjọ kí wọ́n gbàgbé àwọn àṣeyọrí tó ti kọjá, ṣùgbọ́n kí wọ́n máa lépa ọ̀nà láti jèrè ọkàn nítorí pé òpin ayé ti dé tán. ààrẹ àpapọ̀ fún ẹgbẹ́ oníṣọ̀kan ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè yìí ó ní ó yẹ kí gbogbo onígbàgbọ́ tòótọ́ kí wọ́n máa lépa ọ̀nà láti gbalẹ̀ sí fún Ọlọ́run torí ọjọ́ ìkẹyìn. kí wọ́n máa lépa tó dára ju ohun tí wọ́n ti ṣe lọ. àṣeyọrí wà níwájú tọwọ́ wọn ò tí ì tó, tí wọ́n bá ní ọkàn àti gbàgbé tí wọ́n ti ṣe sẹ́yìn pé wọ́n sì bẹ̀rẹ̀ lọ́tún, wọ́n lè dé ibi tó ga ju ibi tí wọ́n ti dé lọ. nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, ẹni ọ̀wọ̀ Esik Àkànó ní ìjọ yìí kò ní káàárẹ̀ o nínú gbogbo àwọn àyàn rẹ̀ o láti túbọ̀ máa jèrè ọkàn fún Ọlọ́run láti pàṣẹ sí ẹ̀yìn rere láì kọ̀ tàbí láì ná ní ibi tí ìrere náà yóò gbé wọn dé. gbogbo àwọn tí wọ́n wá sojú àwọn ìjọ tó ti lálẹ́ wù lábẹ́ ìjọ yìí tí wọ́n péjú síbi ayẹyẹ náà ní ọkàn wọn kún fún ayọ̀ tí wọ́n sì ń fọpẹ́ fún Ọlọ́run. ọ̀kan ìjọ̀kan ètò ni wọ́n là sílẹ̀ láti sàmì ayẹyẹ àjọ̀dún ìdásílẹ̀ 50 ọdún ilé ìjọsìn onítẹ̀bọmi Ebenezer àti Òkè Ìtùnú. lára rẹ̀ ní gígé àkàrà òyìnbó àti àwọn nǹkan mìíràn. nítẹ̀síwájú ayẹyẹ 50 ọdún yìí, ilé ìjọsìn náà ṣètò àkànṣe ìsìn ìdúpẹ́ àti ayẹyẹ ìfi àmì òróró yàn fún àwọn díákónì lọ́kùnrin àti lóbìnrin, èyí tí ààrẹ ìjọ onítẹ̀bọmi nílùú Ìbàdàn ẹni ọ̀wọ̀ ọ̀mọ̀wé Stephen Adékúnlé yóò darí rẹ̀. Adémọ́lá Balógun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.